ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bàtà orí àkìtàn. Ẹsẹ̀ lògbó ló ṣe débẹ̀ o. Ẹsẹ̀ lògbó ló ṣe débẹ̀. Bàtà orí àkìtàn. Wèrè ló ń kó. Bàtà orí àkìtàn wọ́n ń gbọ̀mọdì ẹ̀ lọ́wọ́ fún wọn pé wọ́n ní òun jẹ́ kóun làkìtàn ra jẹ wọ́n ní kó má là kó sọ́wọ́ olè kó ó ń jápá mọ́nú ìtumọ̀ yẹn nìyẹn. Bàtà orí àkìtàn. Ó gbọ́dọ̀ ti wọlé. Ó gbọ́dọ̀ ti wọlé. Kìtàn wèrè ló wọ̀ débẹ̀. Wèrè ló wọ̀ débẹ̀. Ẹ ṣe tó bá parí òwe yìí. Bàtà orí àkìtàn. Bata. Orí àkìtàn. That's a bit complicated. Bata orí àkìtàn. Akitan is a dirty place where you keep your refuse safe. Yeah, but orí àkìtàn are abandoned because nobody is going to go there to pick it up. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bàtà orí àkìtàn. Ó ní agbára díẹ̀ o, mi ò mọ̀ o. Bàtà orí àkìtàn. Olójú àgbà tó lè rí. Olójú ọmọdé tó lè rí. Bàtà orí àkìtàn. Wèrè ló máa kú wa. Ó mọ̀, wọ́n ní bàtà orí àkìtàn. Mi ò rẹ̀ fáńdẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bàtà orí àkìtàn. Wọ́n ti lògbó ló ṣe débẹ̀. Bàtà orí àkìtàn. Ó ti dàlùkù ni. Ó ti wọ kómà. Ó ti wọ kómà. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Ó bàjẹ́ ni ó ti bàjẹ́. Ó ti bàjẹ́. Kásán. Ìjọba parí òwe yìí. Bàtà orí àkìtàn. Ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Ó ti dàlòkù ni. Ó ti dàlòkù ni. Ó ti dàlòkù ni. Torí pé tí ò bá dàlòkù kò ní dórí àkìtàn. Bàtà orí àkìtàn. Ó ti dàlòkù ni. Tí ò bá dàlòkù kò ní dórí àkìtàn. Torí pé wọ́n ti lò ó kò dẹ̀ dá mọ́ ló jẹ́ kó dórí àkìtàn. God have mercy upon us. Òwe yìí. Bàtà orí àkìtàn. Ó ti jẹ tán ni. Ó ti jẹ tán ni. Ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bàtà orí àkìtàn. Kéré orí ò mọ̀ wí o. Bàtà orí àkìtàn. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí. Bàtà orí àkìtàn. Mi ò mọ̀ tẹ̀sán yẹn kò yé mi. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Ẹ sà mi ì mọ owó kankan. I swear. Kásán bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Ó ti jẹ ni. Ó ti jẹ ni. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Èmi mọ̀. Bàtà orí àkìtàn. Ó ti jẹ. Ó ti jẹ. Ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Sá. Àfi sùúrù. Àfi sùúrù. Sà. Ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Lọ fún àwọn mímọ́ o. Ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. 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 Ó ti ròde ìyàwó rí. Ẹ jọ̀ọ́ ẹ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Kò ṣe wọn àwọ̀ o. Bàtà orí àkìtàn. Mi ò mọ̀ yẹn o.
Mi ò mọ bàtà orí àkìtàn, mi ò mọ mo èdè sọ́ọ̀sì. Ìjọba parí òwe yìí, bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Orí àkìtàn. Kọ́lẹ̀ tó bá gbélé fún tó bá gbélé sórí ojú. Ìjọba parí òwe yìí, bàtà orí àkìtàn. Mi ò mọ yẹn. Bàtà orí àkìtàn. Ó ti di àmúròde, ó ti di ohun àmúròde, ó ti kọjá ohun àmúròde. Ìjọba parí òwe yìí, bàtà orí àkìtàn. Ìyẹn lọ fà. Bàtà orí àkìtàn. Kò sí wọ́ọ̀dì ilé o. Ìjọba parí òwe yìí, bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Ẹ kò lọ wíṣí mi ká. Bàtà orí àkìtàn. Mi ò mọ yẹn, mi tẹ̀ mọ́ ara tọ̀. Mi ò mọ. Ìjọba parí òwe yìí, bàtà orí àkìtàn. Mi ò mọ yẹn o. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Ó ti já ni. Ó ti já ni. Bàtà orí àkìtàn. Gbọ́dọ̀ yẹn lọ. Ọmọ yẹn ara. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Kò dájú fún wíwọ̀ ni. Àbí? Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Mi ò yé mi o. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Wọ́n máa ń sọ nù. Bàtà orí àkìtàn. Kí ló máa ń ṣe sí? Bàtà orí àkìtàn. Kí ló máa ń ṣe sí? Orí àkìtàn náà ló máa ń wà. Ó máa bàjẹ́ mọ́ bẹ́ẹ̀ ni. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Mo ń bọ̀. Màá dá yín lọ. Bàtà orí àkìtàn ń kámẹ́rà. Bàtà orí àkìtàn. Màá níran. Bàtà orí àkìtàn kí lè tó? Owó yẹn náà fẹ́ béèrè mi, owó yẹn gbára. Màá dáhùn rẹ̀. Ẹ̀hún gangan náà wá kiri, túmọ̀ náà wá kiri. Bàtà orí àkìtàn. Orí àkìtàn ló máa ń gbé. Mo lọ. Òwúlò mọ̀, ọba ó ti bàjẹ́ ní ìwé. Màá níran. Ọjà ọ̀kẹ́rẹ́. Bí a ká dẹ̀ mú mi. God have mercy upon us. Bàtà orí àkìtàn. Orí àkìtàn náà ló máa jẹ sí. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Palasọ o. Mi ì mọ̀ o. Bàtà orí àkìtàn. Mi ì mọ yẹn, mi gbọ́dọ̀ parọ́ o. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn ó ti bàjẹ́. Bàtà orí àkìtàn. Ó ti lọ sóde rí. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Tẹ́ ẹ bá mọ̀ ẹ lè sọ bó bá ṣe yé sí. Bàtà orí àkìtàn. Mi ò mọ̀ yẹn o. Ẹ jẹ́ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Òun náà ti lọ sóde rí. Bàtà orí àkìtàn. Bàtà Orí àkìtàn. bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Ó digbó. Ó ti gbó. Ó digbó. Ó di gbó. Bẹ́ẹ̀ni. God have mercy upon us. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹlòmíì rẹ́rìn-ín ẹlòmíì sì wò pé ẹ̀kọ́ ńlá rèé o àbí ẹ bá a parí òwe yìí. Bàtà orí àkìtàn. Bàtà orí àkìtàn. Kí ni ìparí ẹ̀? Kí n tó sọ parí ẹ̀ fún yín, ẹ ṣe kinní kan fáwa náà. Ẹ subscribe sí Bembeyeke comedy yẹn. Ẹ tẹ notification bell option all yẹn. Ẹ wá share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Bembeyeke comedy ó yàtọ̀ pátápátá. Kí ni ìparí ẹ̀? Bàtà orí àkìtàn. Ó ti ròde ìyàwó rí. Bàtà orí àkìtàn. Ó ti re òde ìyàwó rí. Bẹ́ẹ̀ ni, ó ti ròde ìyàwó rí. Owó yẹn wọ́n ń pa á láti fi hàn wípé àwọn àsìkò kan wà tẹ́lòmíì bá ti lo ìgbà tiẹ̀ ó ti lò nìyẹn.
ìgbà oníkálukú sì ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà kan wà tí bàtà yẹn tó tuntun tínú oníbàtà ó máa dùn pé òun ṣẹ̀ṣẹ̀ ra bàtà, ṣùgbọ́n nígbà tó yá ó di pé ó bọ́ sórí àkìtàn, ìyẹn ni pé ó ti gbó. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá wa sọnù òwe la fi ń wa. Ẹ jọ̀ọ́ ẹ share fáwọn ẹlòmíì, lẹ́yìn ìgbà tẹ subscribe tán ẹ tẹ notification bell yẹn option all ẹ tẹ̀ ẹ lọ sí comment section kí lè rò tiyín lórí ẹ̀. Ó yẹ ẹ máa share fáwọn ẹlòmíì. Lóní Bembeyeke kó wá mọ́ sí yẹn nìkan, ẹ support wa. Àwọn míì tá à ń bá pàdé ẹ jẹ́ ká máa fún wọn láwọn nǹkan tí ó jẹ́ kóríyá fún wọn, torí wọ́n á gan mọ wípé lóòótọ́ àwọn náà ti ẹ̀ gbìyànjú. Ẹ máa wò ó kẹ́ ẹ sì máa share ẹ̀. Lóní Bembeyeke.